Exodus 14:15 bíbélì wa sọ kínní kan wípé nígbà tí ó dé orí kẹrìnlá yẹn mọ́sẹ̀ gbójú rẹ̀ yìí pé ọlọ́run àwáká àwọn ọmọ rẹ tí mo ti gbà yìí àmàtí ń lọ báyìí wọ́n ti ń di òmìnira ṣùgbọ́n láì rò tẹ́lẹ̀ láró mu fara òtò nílẹ̀ yẹn wọn ogun íjíbítì ẹ̀rí nígbà tó ogun íjíbítì dé àwọn ọmọ ìsírẹ́lì gbójú ẹ̀yìn rúbọ àwọn wọn wo òkú pupa níwájú ọ̀nà wáwá di àwa ó ti ṣe ní ìsinsìn ìkòríta tá a wà yìí ìkòríta ikú ni ṣùgbọ́n nítorí pé ọlọ́run ní ìfẹ́ sí àwọn ọmọ ìsírẹ́lì kò fẹ́ kán ṣègbè ìwọ ló rí pé kò sí ọ̀nà àbáyọ ó ti bẹ̀rẹ̀ sí ó ti gba físà ó ti gba tíkẹ́ẹ̀tì ó ti gba pásítọ̀tì ó ti gba gbogbo ẹ̀ rẹ́dì fún àwọn fámílì ẹ̀ báyìí bá wà fún wọn láti lọ inú ìnira náà bọ́ sí níbi tó bá rò pé ilẹ̀ ìlérí tí wọ́n lọ lọ́hùn torí pé o fẹ́ gbógun ti orílẹ̀-èdè tí ọlọ́run fẹ́ràn nàìjíríà tí olódùmọ̀rẹ́ fẹ́ nàìjíríà tí ọlọ́run fẹ́ gbèrò nínú àkókò yìí yẹ 2011 tí ó jẹ́ ọdún ìdìde nàìjíríà tí nàìjíríà yóò bọ́ kúrò lóko ẹrú torí náà bí àwọn ọmọ ìsírẹ́lì ti ń rò ó ìtàn tó mọ̀ tó yí ọ ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run pé mọ́sẹ̀ kí ló ń ṣe ẹni tí mo ti sí àyà rẹ̀ lé ọjọ́ ìparun rẹ̀ ti súnmọ́ tòsí ṣùgbọ́n sọ fún àwọn ọmọ ìsírẹ́lì kí wọ́n tó tẹ̀síwájú ewu kan tó wà nínú gbogbo àwọn ọmọ nàìjíríà tó ń gbọ́ mi lónìí ni pé kó má jáde kó dìbò